lèmi. Ọ̀sìn sí làwọn kì í ṣe kò sí ní ọ́. September 2023, Ayọ̀dé Kúnlé, ó kú oríire. Wọ́n tún celebrate 30 wedding anniversary. Ọ̀pọ̀ ọdún tẹ́tí jọ wá kì í ṣe kèrè pín ẹ kú oríire. Ẹnjìníà mi Adékúnlé. Àti ẹyẹ rẹ̀ Ayọ̀rọ̀ Adékúnlé. Ìbàdàn májà májà ọ̀ tẹ̀mí kára wọ́n tún lé rí. Ọ̀tún Ìbàdàn ni òsì Ìbàdàn ni Ìbàdàn láwọ̀. Ìbàdàn ló mọ̀ ọmọ láyé wọn. Ìbàdàn mẹ́sì ọ̀gọ́ gbogbo ìlà ní pátápátá ẹ̀kọ́ oríire Ẹnjìníà Adékúnlé pẹ̀lú àyàrá lẹ́yìn ìdọ́kú celebration rèé. Ọ̀pọ̀ ọdún tẹ́tí jọ gbé, ọ̀pọ̀ ọdún tẹ́tí ṣe gbéyàwó. Ẹnjìníà ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ni o. Ọjọ́ ìbí ṣe pàtàkì ọ̀sẹ̀ gbogbo. Ọjọ́ ìbí ṣe pàtàkì ọ̀sẹ̀ gbogbo. Ẹni ọdún bá láyé ọyẹ gbọ́dọ̀ fẹ́. Ọ̀rẹ́ ní ọdún bá láyé ọyẹ gbọ́dọ̀ fẹ́. Ọlọ́jọ́ ìbí gbogbo ayọ̀ ogún oríire. Congratulations on your birthday today. Ayọ̀rọ̀ Adékúnlé, congratulations on your birthday today. Ọlọ́jọ́ ìbí gbogbo ayọ̀ ogún oríire. Kò bá jó, kò bá jó, kò bá yọ̀, òní lọ́dún. Kò bá jó, kò bá jó, kò bá yọ̀, òní lọ́dún rẹ̀. Ọmọ wọn ní Ìbàdàn. Ìbàdàn nílùú Ògúnmọ́lá. Owó ṣòkòtò kẹbẹrẹ níjà. Ìbàdàn nílùú Olúyọ̀lé láti wá. Ẹnjìníà Adékúnlé àti aya ẹ̀. Ọdún Ìbàdàn sí Ìbàdàn ṣe lójú ayé. Kò máa jó, kò máa jó, kò máa yọ̀, òní lọ́dún. Kò máa jó, kò máa jó, kò máa yọ̀.
Ọlọ́run ní tèmi o. Adékúnlé jíde ọ̀dọ́ fún mi lówó. Bàbá pẹ̀lú mi ọlẹ́gẹ̀ẹ́gẹ́ sí i. Kò máa jó, kò máa jó, kò máa yọ̀, òbí lọ́dún ẹ̀. Kò máa jó, kò máa jó, kò máa yọ̀, òbí lọ́dún ẹ̀. Ìgbìmọ̀ mi sọ́ọ́rẹ́ ọba ògo.
kúnlẹ̀ ní ìbò.